dey dasiko yin gbogbo eyan le fe wa ka akiri agbala ye pata o oju te fi wo wa oni fo be eti te fi n gbo wa mi de la shade mare neni ilu fo la wa o ile ejo giga to wa ni ilu fo yen high court ibe la wa leni o ibi to tin se gbejo okunrin olorin ni portable olalomi ti gbogbo aye mo si sasu ibe la wa leni bayi o te ba gbagbe ni bi ose bi melo kan ni okan lara awon ore portable lu gbe wa sile ejo o to fesun kan pe o fi ya jeun o rohun je sugbon lati gba yi ni ejo ti wa nile ejo adajo wa su igbejo si eni sugbon eni kan tajo wa su ejo sile ni ngba won dele ejo awon kan miran tun jeyo nile ejo leni o kila awon kan to jeyo ni pe won tun fi esun tutun mi kan portable eyi lo fa ti adajo fi su igbejo na si osun to nbo portable ni awon to njade nile ejo yi o ti awon olulufo e to sugba e ti kaloku tinu won dun pe to portable n lo lela yuwa talafia gbogbo e tun di osun to nbo a ma fi to yin leti bo ba se nlo o eyan ma gbagbe lati subscribe ka si share gbogbo awon video won yi e ba wa ni kankan abomiran te fe ba wa so e ba te atejise na sesibi comment section gbogbo patala ka ni kokan ejeji e se adupe o awa la o ma wa eyin la o ma ba o diba. Thank you.